abe ni bomi se lo alagba lugbo mi ba bi si re si mi pool lo fe doko e do re mi a mo ma lo ba bi si ni mo fe swimming ki lo fe le o le ya kini genotype won wa ni e ni o wa fe bere pe ta lo le fe a mo ri mo se lo se genotype nto je ehe o le fe AC o le fe AD o le fe SS kola o le fe APC kola pa ni ati fe PDP o le mi ni DSTP ko ti fi gbogbo won o le fe Ha ha ha!